Ekwi kale, nyelo konye yodi, ka kiri agbaye, oju ti efin wo wa oju na oni fo, eti ti efin gbo wa eti na oni di. Ibanuje koni yole to wa o. Ekun ose, ariwa kete, awa ni nekan tan ki atori kan. Se ati wa nkan fidile, se ati fidile nkan. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti fún wa ní ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé o. Àbùdí ni ti olókun. Àbùdí ni ti ọlọ́sà. Owó ò ní wọ́n. Lọ́dẹ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹyin tí ẹ ti subscribe, ẹ ṣe àdúpẹ́. Ẹyin tí ẹ ti subscribe, ẹ dákun mo bẹ̀ yín. Ẹ bá mi subscribe, ẹ bá mi share program yìí. Ẹ bá mi like, kí ẹ comment. Eléyìí tí mo mú wá fún wa lónìí ni àwòrò ìtajà. A lè lo àwòrò yìí nílé ìwòsàn. A lè lo nílé ìgbafẹ́. Kódà a lè lo nínú ṣọ́ọ̀pù wa. A lè lo nílé ìjọsìn. Báwo la ṣe máa ṣe? Báwo la ṣe máa lò? Mo dúpẹ́ lọ́wọ́ ìyẹn lólùfẹ́ wa tí ẹ wà ní ilẹ̀ yìí àti tí ẹ wà lókè òkun. Ọkọ ọba, àdá ọba. Kò mọ̀ ní sáyìn lẹ́sẹ̀. A ní kú sọ́nà bí èéfí. Irinṣẹ́ wa kò ní kọjú ìjà sí wa. Ọwọ́ yín báyìí. Nlẹ̀ fi gba ẹ̀tọ́ yín. Ọwọ́ tẹ̀ fi ń ṣíẹ̀. Ọwọ́ tẹ̀ fi ń like. Ọwọ́ tẹ̀ fi ń comment. Ọwọ́ tẹ̀ fi subscribe. A ní fi ọwọ́ wa báyìí. A ní fi gbé ọmọ sí. Láṣẹ ìdùmàrè. Mo bẹ̀ yín o. Ẹ tẹ̀ ti subscribe. Ẹ dákun. Ẹ subscribe. Ẹ dákun. Ẹ share program yìí. Ìyẹn ni yóò jẹ́ kóríyá fún ìmí náà. Tí máa rí i pé ẹ ń subscribe inú tèmi gbọ́ dùn. Àti máa wá sórí àtẹ̀gùn ní gbogbo ìgbà. Ẹ ṣe tẹ̀ǹtẹ̀tì sí wa. Báwo la ṣe máa ṣe? Ẹ bá mi lọ wá àgùntàn. Yálà dúdú tàbí funfun. Tó bá tóbi dáadáa tó ti bímọ rí. Ẹ bá mi wá. Bá mi wá àwo ìpèsè. Àti ìsasùn tó tóbi. Ìsasùn tá a fi ń se ọbẹ̀. Ìyẹn táwọn lè kulẹ̀jà ń tà ní o. Ìsasùn jọ̀hún. Ìsasùn àmọ̀. Ẹ bá mi wá. Ẹ bá mi wá ewé sáwore pèpè. Tútù. Àti ọkà bàbà. Pupa àti funfun. Pẹ̀lú oyin. Àti epo. Oyin àti epo. Báwo la ṣe máa ṣe? Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń fọ́lò wa lórí TikTok. Ẹ̀yin tí ẹ̀ ń fọ́lò wa lórí YouTube. Lórí Facebook. Ẹ̀yin tí ẹ̀ ti subscribe. Ẹ ṣe àdúpẹ́ o. Àpò sásá mùrán kìgbẹ́. À ní wá owó tì. Bí ògo ṣe ń jẹ́ ti Elédùmarè. Bá a ṣe máa ṣe àápa ẹran yìí. Ṣe àtìpá. Wọ́n ti wá pa ìran àgùntàn yìí. A wá yọ orí ẹ̀ lọ́tọ̀. A ní sun orí ẹ̀ o. A gbé orí ẹ̀ sínú ìsasùn tuntun tí a ti lò yìí. A wá da ọkà bàbà méjèèjì funfun àti pupa. A dàbò. A dà sórí ẹ̀. A wá wá ewé sáwéré pèpè. A kò sí. Tá a ti kò sí. Lẹ́yìn náà. A tú oyin lé lórí àti epo. A gbẹ ilẹ̀ nílé ìjọsìn tàbí ilé ìtajà wa. A gbẹ́lẹ̀ kótókótó. A wá gbé ìsasùn yìí bọnú ilẹ̀ yẹn. A fi ìdérí ẹ̀ de. A dì í lòwú funfun àti dúdú tí a ti dè é. Ẹ ká gbé sí inú kòtò yìí. Bá a ti wá gbé sínú kòtò yìí. A bù yẹ̀pẹ̀ lé lórí. A sọ nǹkan tí a bá fẹ́. Wọ́n bá ti fẹ́ kí èrò máa pọ̀ sí. Bẹ́ẹ̀ láti sọ ohun tí a bá fẹ́ sí. Tó ti yẹ ìmá yẹn. Bá ti wá ṣe báyẹn tán. Ẹran àgùntàn tí a sùn yìí. Èyí tó jẹ́ òkùtù rẹ̀ tá a ti gé orí kúrò ńbẹ̀. A sùn ni. Wọ́n bá ti wá sún tá a ti fọ̀ tó ti mọ́ dáadáa. A wá gé àwọn ẹran díẹ̀díẹ̀díẹ̀ ní oríkèéríkèé ara ẹran yìí. Ibi tí àwọn joint ẹran yìí wà, apá àgé díẹ̀, itan, ó ti yẹ yín. Joint
bi ti àwọn o ti yẹ yín a gé wọn díẹ díẹ a wá kó ẹran tá a gé yìí a kó sínú àwo ìpèsè a bu epo sí a wá bu iyọ a bu iyọ díẹ tíntínní a bu lé lórí a wá gbé lọ sí oríta mẹta a ṣe àdúrà a máa ṣe àdúrà nǹkan tí a bá fẹ́ a ṣe àdúrà yẹn bá ti wá ṣe àdúrà yẹn a gbé ìpèsè lọ sí oríta mẹta nígbà tá a bá fẹ́ a sọ èdè tó bá wù wá a fi ṣàdúrà sí bá ti wá gbé ìpèsè yẹn lọ sóríta ẹni tó ṣe nǹkan yìí kò gbọdọ̀ jẹ nínú ẹran yìí o ẹni tó ṣe nǹkan yìí èèwọ̀ ni kò gbọdọ̀ jẹ ńbẹ o ẹran tó kù yẹn ẹ jẹ́ ká gbé ní sàrá kò sẹ́ni tí ò lè jẹ́ ìyàwó wa lè jẹ́ ńbẹ̀ òun wa lè jẹ́ ńbẹ̀ kò sábúrú kankan tí ó ṣẹlẹ̀ sí ẹni tí ó bá jẹ́ ṣùgbọ́n ẹni tó ní nǹkan yìí ó nìkan ni ó dìwọ̀ fún kò gbọdọ̀ jẹ níbẹ̀ kò gbọdọ̀ jẹ ńbẹ̀ kò sí nǹkan tí ó ṣe o àmọ́ tó bá jẹ ńbẹ̀ kò ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe ó nìkan ni gbọdọ̀ jẹ ńbẹ̀ ìyàwó wa lè jẹ ńbẹ̀ a lè fọmọ wa jẹ kódà a lè rọra ṣe patí ráńpẹ́ kí a pa ìran yẹn káwọn èèyàn bá wa jẹ́ àbí ká gé ní tútù ká gé ní sàrá fún àwọn èèyàn lẹ́yìn náà ẹ jẹ́ ká gun tọ́lọ́run ṣe ó dá mi lójú pé n tó dá lọ́lọ́run á ṣe n tá a ti ṣe dáadáa ni tí àwọn tí a ṣe fún tó jẹ́ pé wọ́n dúpẹ́ fún ọlọ́run látara nǹkan yìí ọlọ́run ní dà wá láàmú èyí tí ẹ fi ń wò wá etí náà ní di ojú wa ò ní fọ́ ọwọ́ wa ò ní rọ àrùn abẹ́ ẹ̀yin obìnrin ọlọ́run ní jẹ́ ká rí o àwọn ọkùnrin ń kọ́ àrùn oko ọlọ́run ní jẹ́ ká rí bó kò ṣe ń jẹ́ ti elédùmarè àárí jẹ àárí mu àárí iná àárí lò ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé báyìí ní àtìyín gbòdògbòdò ayé kò ní lù fún wájú ire o ó di wọ̀ bí ọjọ́rọ̀.